Tinubu má jẹ́ káwọn òṣìṣẹ́ yìí daṣẹ́ sílẹ̀ o. Àwọn olórí ẹgbẹ́ wọn ti ń lérí báyìí. Wọ́n lọ́jọ́ kejì oṣù kẹjọ ìyẹn ọjọ́rùú wẹ́sídẹ̀ẹ́ tó ń bọ̀ yìí gbogbo àwọn òṣìṣẹ́ pátá ní Nàìjíríà yóò daṣẹ́ sílẹ̀. Ọ̀rọ̀ náà ó sì le fórílẹ̀-èdè yìí gidigidi. Kódà àwọn òṣìṣẹ́ ti ní kí gbogbo ọmọ Nàìjíríà róúnjẹ sílé kí wọ́n sì palẹ̀ mọ́ nítorí kinní náà yóò le. Káàrẹ̀ Bọ́lá Tinubu àtijọba ẹ̀ gbọ́ dáadáa o. Báwọn òṣìṣẹ́ bá tún fi daṣẹ́ sílẹ̀ kéyìí tá a wà lẹ́nu ẹ̀ yìí. A ṣe pé kéṣekéṣe là ń rí tẹ́lẹ̀. Kàṣàkàṣà ó ṣẹ̀ṣẹ̀ wá dé ni. Nítorí kàṣàkàṣà ni bàbá kéṣekéṣe. Bẹ́ẹ̀ ohun tó burú ni kéṣekéṣe. Èyí tó burú jáì ni kàṣàkàṣà. Kọ́lọ́run má jẹ́ ká rí i. Kíjọba Tinubu náà má jẹ́ ká rí i ní Nàìjíríà. Ohun táwọn òṣìṣẹ́ ò ṣe gbọ́dọ̀ daṣẹ́ sílẹ̀ nìyí o. Ìjọba Tinubu yóò yé ya gbogbo èèyàn lẹ́nu. Pàápàá àwọn tí wọ́n ń pariwo, tí wọ́n ń jà, tí wọ́n ń lọgun kiri pé Tinubu ló kàn. Bí Tinubu ò bá fi ṣèjọba, ayé ò parẹ́ ni. Tó Tinubu ló ń ṣèjọba báyìí. Ṣùgbọ́n àwọn bẹ̀rẹ̀ ìjọba yìí wọ́. Ohun tó ń ṣẹlẹ̀ yìí le fún gbogbo aráàlú pátá. Tinubu fúnra ẹ̀ sọ lásìkò kàmpéènì pé láti bẹ̀rẹ̀ ọjọ́ ayé òun lòun ti ní lọ́kàn pé òun yóò dó lórí ìjọba Nàìjíríà. Tinubu ti ṣaṣòfin àgbà rí. Ó ti ṣe gómìnà fọdún 7. Látìgbà tó sì ti kúrò nípò gómìnà kò fètò àti iṣẹ́ ìjọba sílẹ̀ lÉkòó àti ní Nàìjíríà pàápàá. Nídìí èyí àwọn èèyàn nírètí pé tó bá gbàjọba ìrírí ńlá wà fún un àti pé yóò ti ṣe gbogbo ètò yìí kalẹ̀, yóò ti mọ ohun tóun fẹ́ ṣe. Tó jẹ́ tó bá dé pápápá ni ó ṣe é, tára ó sì dẹ gbogbo ìlú. Téèyàn bá ń gbọ́rọ̀ àwọn olóṣèlú bíi tòṣí òmọlẹ̀, èpè ni ó máa ṣẹ́ fún wọn àti ìrandíran wọn pàápàá. Òṣì òmọlẹ̀ ní Tinubu kì í ṣòpìdán, kò lè sáré ṣe gbogbo ohun tá a fẹ́. Ṣùgbọ́n kì í ṣe bẹ́ẹ̀ lọkùnrin rándù yìí sọ lásìkò kàmpéènì. Ohun tí gbogbo wọn ń sọ ni pé tí Tinubu bá ti dé, ayé dáadé ni. Kódà àwọn tí wọ́n ń sọ pé nǹkan ò lè tètè dáa bẹ́ẹ̀ náà bí Tinubu bá dé, èpè làwọn ajá wọ̀nyí ń ṣẹ́ fún wọn, tí wọ́n ó sì bẹ̀rẹ̀ ìjà, tí wọ́n máa bá wọn onítọ̀hún lórúkọ jẹ́. Kí ló wá dé tí Tinubu ọ̀hún dé tí nǹkan bẹ̀rẹ̀ sí le koko? Ìjọba Tinubu ń fowó kó ohun gbogbo. Wọ́n ń gbowó ọjà, wọ́n ń gbowó orí. Owó tí wọ́n láwọn fi ń dẹ̀lú lára tẹ́lẹ̀, wọ́n gé e kúrò, wọ́n láwọn fẹ́ pawó wọlé. Ọ̀rọ̀ ìjọba yìí ó yàtọ̀ sáwọn tí wọ́n bímọ òkókó, tí wọ́n lóró lé àwọn ni láti sọmọ náà sílẹ̀ látòrí òkè alájà 10. Bí wọ́n bá sọmọ náà sílẹ̀ látòkè, tí kì í ṣe pé wọ́n gbé fóòmù tàbọ̀pọ̀lọpọ̀ yanrìn síbi tí wọ́n fẹ́ sọmọ náà sí, wọn ó kàn pọ̀ ọmọ náà dànù ni, lójú ó bà mọ́ láwó. Báwo làwọn òṣìṣẹ́ ò ṣe ní wá daṣẹ́ sílẹ̀ ńgbà tó já wọn lára yóò ní jù pẹ̀lú ohun tó délẹ̀ yìí? Àwọn onímọ́tò gbowó lórí mọ́tò wọn ńgbà tépo ti dọ̀wọ́n gógó. Bẹ́ẹ̀ ni kì í ṣomi ni wọ́n ó lò láti wa mọ́tò wọn. Àwọn olóúnjẹ góúnjẹ kù débi pé ẹgbẹ̀rún 2 náírà ò tó géńdé kan jẹun lẹ́ẹ̀kan. Ńgbà tó jápò rẹ̀ sí tá à ń pariwo láyé Buhari pódọ́gbọ̀n ẹgbẹ̀rún ti fò fẹ̀rẹ̀ láàrin ọ̀sẹ̀ 2. Ó ti dogójì àti 5 ẹgbẹ̀rún. Méjèèjì tó láti ba yé òṣìṣẹ́ jẹ́, owó mọ́tò àtowó oúnjẹ. Ṣùgbọ́n kinní náà dúró bẹ́ẹ̀. Àwọn oníléèwé ti gbówó lówó táwọn ọmọ yóò san. Ìjọba sì ń pariwo pọ̀fẹ́ lówó iléèwé. Àwọn ohun èlò iléèwé ni wọ́n fowó lé. Èèlò lówó iléèwé tẹ́lẹ̀. Kì í ṣàwọn èlò wọ̀nyí làwọn èèyàn ń sanwó fún tẹ́lẹ̀ ni. Tó wá di pówó ńlá ń gorí wọn báyìí. Bẹ́ẹ̀ òṣìṣẹ́ yìí kan náà ni yóò sanwó gbogbo ẹ̀. Òṣìṣẹ́ ọ̀hún ni kọ́bọ̀ kan báyìí ó sì gorí owó ẹ̀ yìí. Àwọn tí wọ́n gba Tinubu nímọ̀ràn kó gbé tò yìí dìde kò rárò jinlẹ̀ lórí ẹ̀ rárá. Látọjọ́ tí gbogbo wọn ti wà ń di ìjọba, ó yẹ kí wọ́n ti mọ̀ pọ̀rọ̀ àwọn ọmọ Nàìjíríà ò gbà bẹ́ẹ̀. Bí kinní kan kékeré báyìí bá ti ṣẹlẹ̀, kálukú ó gbowó lórí ohun yòówù tó bá ń tà ní. Lójú ẹsẹ̀ nìyà ó sì kárí fẹ́ni tí ò bá lọ́jà tó ń tà. Bí Tinubu ò bá yọwọ́ ìrànwọ́ epo, ó yẹ kó ti ṣètò pé láàrin oṣù kan lòun yóò ṣètò owó tuntun fáwọn òṣìṣẹ́. Gbogbo eléyìí ló sì yẹ kí wọ́n ti ṣètò sílẹ̀ kí wọ́n tó gbàjọba. Ṣùgbọ́n bọ́rọ̀ àwọn olóṣèlú wa ní Nàìjíríà ti rí nìyí. Ipò ni wọ́n ó máa lé kiri. Wọn ò ní ronú ohun tí wọ́n ó fipò náà ṣe. Nígbà típò náà bá sì bọ́ sí wọn lọ́wọ́, wọn ó wá máa táràrà káàkiri. Àwọn òṣìṣẹ́ ti kéde páwọn ó daṣẹ́ sílẹ̀. Àwọn dókítà ti bẹ̀rẹ̀ tiwọn lọ́sẹ̀ tó kọjá. Táwọn tó kù náà bá daṣẹ́ sílẹ̀ bí wọ́n ti ń wí yìí, nǹkan ó dàrú pátá ni o. Nítorí ẹ̀ ní Tinubu ṣe gbọ́dọ̀ rí páwọn òṣìṣẹ́ yìí ò daṣẹ́ sílẹ̀ o. Nítorí ohun tí ó tẹ̀yìn ẹ̀yọ kò ní dára.
ó ṣojú mi kò rò nìyẹn o nínú ìwé ìròyìn aláròye tó jáde lọ́sẹ̀ yìí.